àbí bíi múrí kan ẹlẹ́kọ̀ọ́ sí Maraba sí Zango 60 naira Maraba ẹlẹ́kọ̀ọ́ sí Zango wàsó ẹlẹ́kọ̀ọ́ sí Zango wàsó bẹ́ẹ̀ bá gbé ẹlẹ́kọ̀ọ́ sí post office ní múrí 5 lásìkò tá a wà yìí ẹ̀ tí ìjà Yorùbá àwọn ọmọ yín náà rà lánàá ẹ dàpẹ́ ṣàánú mẹ̀kúnnù ògbẹ́ngbẹ́ mẹ̀kúnnù ẹ dàpẹ́ ṣàánú ẹ wúnú ọ lóṣù tá a wà yìí mo pé gbogbo ẹ̀yẹ ọ̀gá onímọ̀lúwa tó hàn ẹ dákun ẹ pé àtolórí àtẹlẹ́mù ẹ dákun ẹ yí ìpinnu yín padà ìjọba tí a ń sọ pé ìjọba ni eléyìí ti wá dà wá ara wa o àti ẹ̀gbọ́ pé 15 naira lé sí téèyàn ò bá rí ìdá níbi tí wọ́n ti ń ta 165 tó jẹ́ pé 180 naira wàásù tẹ́ ẹ wá fi kún dọ́ọ̀pù kọ̀ọ̀kan yìí ti pọ̀ jù gbogbo wa lọ́mọ nílé ìwé nígbà tí wọ́n sọ mu ní àwọn ọ̀gá onímọ̀lúwa ọmọlúwàbí lọ́pọ̀ nínú wọn ọlọ́run ò ní jẹ́ irúgun ìdààmú ẹ̀ nílùgun accident ẹ̀ nírúgun owó tẹ́ ẹ bá pa pẹ́ máa fi wò gbóná ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún yín ẹ lẹ́gbẹ̀ẹ́ ṣàánú mẹ̀kúnnù ẹ̀yin onímọ̀lúwa mo ti lórí ọ̀rọ̀ ọmọ láǹfààní àti bá àwọn kọ̀ọ̀kan náà ọ̀gá onítẹ̀sí sọ̀rọ̀ a sì rí i pé ìyípadà ti ń ṣẹlẹ̀ ìyípadà ti ń ṣẹlẹ̀ náà la tún wá ń sọ lórí rédíò yìí ẹ wá jẹ́ ìyípadà lọ́dọ̀ ẹ̀yin onítọ́wàn ẹ̀yin onímọ̀lúwa ẹ sì dẹ̀kun faraàlú lábẹ́ bẹ́ẹ̀ bí ta ti síjú òpó lẹ̀ náà ni nọ́mbà tẹ́ mọ̀ pé wá sí 09054 813025 09054813025 09054813025. Salaam alaikum. Ẹ káàsán ẹ dáhùn ta ní sọ̀rọ̀ ìbúlẹ̀ tí. Nàmbá kí ló mú o? Báwa lẹ̀ ní akọ́kọ́. Báwa yẹn ní akọ́kọ́. You are listening to Guarapoli Radio 88.5 FM. This is Guarapoli FM 88.5. Welcome to Close Down News from Guarapoli 88.5 FM. Hi, I'm Ruth Emmanuel. Buhari government to face lawsuit for blocking 72 million Nigerians. The socio-economic right in accountability project. Aṣọ yìí ń pé lára májèmọ̀ tó yẹ ká tẹ̀lé ni. Nígbà ni mo sì mọ̀ pé inú àwẹ̀ mọ̀ wà. Ó ti bàwẹ̀ rẹ jẹ́. Wa an tasumu khayrun lakum. Sọ wá rí ìtọ́ jẹun àjẹmání o kìí ṣe pé ti kú o. Àjẹmání o gbọ́dọ̀ tún jẹ̀mí mọ́ o. Ọ wà mẹ́nu rẹ dúró títí di alẹ́. Ṣùgbọ́n wàá san gbèsè lẹ́yìn ìgbà tó bá parí oṣù náà. Wa an tasumu khayrun. Ọ̀kanu Adéláńtì torí àsìkò ẹlẹ́ẹ̀kejì. Kọ̀dọ̀wù lásán là ń kà yìí. Kọ̀dọ̀wù lásán iná là ń kà yìí. Ta amúdùlẹ̀ kéyì. Ẹ̀jẹ̀ náà sì. Ka amúdùlẹ̀ kọ́. Ẹni tó máa ń mà tọwọ́ bọ̀ nà ọ̀fun tọ́wọ́ bì. Ọ máa ń mà wá ìdì fún rẹ̀. Yóò san gbèsè àwẹ̀ ń padà àwẹ̀ rẹ̀ ti jábọ̀. Wa an tasumu khayrun lakum. Ẹlẹ́ẹ̀kẹ́. Iṣẹ́ ọ́fíìsì wọn nílùú Ìlọrin wà ní Global International Services Park tó wà ní ẹlẹ́jọ́ ṣùgbọ́n ìsàlẹ̀ Ìlọrin. Bákan náà nílùú Àbújá wọ́n wà ní Treasure Island opposite area one shopping complex at Erufai Park Kubwa Abuja àti ní area 3 park lẹ́gbẹ̀ẹ́ environmental office Abuja. Láti sọ̀yẹ̀ sílẹ̀ tàbí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lè máa pè sórí 08133276810 àti 090. Àwọn náà ń ṣe sàárà kan lónìí. Àdìpẹ̀tẹ̀ lọ́rùn ẹ̀jọ̀ náà mọ́tà bá wa ṣẹ́gun lè ṣe ìlú náà yóò máa lòkè ní ẹ̀jọ̀ wálẹ̀ láíláí wàrà bá náà rú. Akíra wa kú ọ̀pẹ àìsíkúra wa kú Jímọ̀ tuntun ọkọ̀ Jímọ̀ nù Ramadan. Ìmọ̀ àkọ́kọ́ náà ní àfàwọ̀ yáyá. Tààkọ̀ kí
ọlọ́run ọlá jimá ọlá ramadana orí rẹ̀ ọlọ́run mọ́sá orí ẹ̀ sáwá ọlá ìtànẹ́bù ọjà máa ní àtọ́. máa ní àtọ́ wọ́tà kan wọ́n sọ́jà kọ́ bílẹ̀ ń sin náà. àtànú yẹ̀ sí òòlẹ̀ òṣèré. ọlọ́run ní wàá bá máa ní àtọ́ ẹni ìrẹ́pò fún ọmọ rí ẹ bá wọlé. ọlọ́run ní báwo bẹ́ẹ̀ fún ọ àdìsá nẹ́bùwà Muhammad. Take blessing. Yeah, well done there. Sorry, sir. What's that? Is it convenient now? Yes. Very convenient. Auntie blessing. Very. Mo kàn ní kí wọ́n á kí Yétúndé ní I ẹ̀kan ni. actually wanted to come since you. pẹ̀lú 100 naira kó àbẹ́ pé pẹ̀lú 500 kó àbẹ́ pé pẹ̀lú 1000 fi ṣe fẹ́ǹsì ànábì ní tètè ṣe. àṣẹ ń fi kí sàlẹ́sà. ìjà máa kúndà mú tẹ̀lera. àwọn lẹ́ǹjẹ̀ mi là ìlà súnmọ́ àmúhàlà káwọn lẹ́ǹjẹ̀ mi láwà bí ìlà súnmọ́ àmúhàlà. àbọ̀ náà ní ń fi kí sàlẹ́sà wọ́n náà gbìyànjú náà nǹkan mẹ́ta. ìjà máa kúndà mú tẹ̀lera. mo rí taná rí taná bí kò bá rọrùn fún ọ̀pọ̀ rọrùn. káwọn lẹ́ǹjẹ̀ mi. ọ́fíìsì tó wà rí fọ́lọ̀ ń fọ́ l'opportunity àwọn kan lójó kó mi tí wọ́n jòkó lónìí kò sí bá ń ṣe kí. ẹ sọ̀kan yìí lóore pẹ̀lú mílíkì 3 crowns tí cholesterol nù rẹ̀ mọ̀ níwọ̀nba kí ọlọ́run kó gbà ní ìbádà fún wa Ramadan. àlùbáríkà àmín owó ń tá a gbé wọbẹ̀ ní ìpayà ọlọ́mọ́sà sọ di ìfàyàbalẹ̀ fún wa. àmín. gbogbo àwọn tí a ń jẹ́ múmi ní ìmánì tá a sọ̀rọ̀ sí ní àná òun náà ní a fẹ́ lọ nípa rẹ̀ ká mọ̀ nǹkan tí ń jẹ́ ìmánì níyàrá ìmánì ń bẹ. nínú múmi náà làwọn olùyà wà nínú mímì náà làwọn húlà máa hùwà. ẹ̀dá ni àbájẹ́dá. ọlọ́run tó ń sọ fún wa yìí tó ní ọkàn ọmọ ànábì ádámà ń bẹ láàrin nǹkan àbábẹ̀ láàrin méjì ni ṣé adẹ́ẹ̀dá ni àbẹ́dá. ànábì wa dáa lóògùn wà á dínkù géèrè màlúùkì. adẹ́ẹ̀dá lọ́lọ́run ọlọ́run ìsẹ́ni tí wọ́n dá. adẹ́ẹ̀dá lọ́lọ́run ọba kì í ṣẹni tí wọ́n dá òun dá nǹkan ni. wọ́n lọ dáa wọ́n náà ló fi gbọ́ qara'na asma Allah ta'ala. الله الرحمن الرحيم إلى آخر الأسماء ولم نجد فيه أياد ورجل. الله أكبر. أذ معين الله القدرة والإرادة.